ó yá tálára bá ti ń gbọ́ kó sọ fàjẹrò tájẹrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sọ́ tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀ jíjẹ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́tí máa pàdé bá mẹ́tò kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti balógun Òdúnifá Adébáyọ̀ pẹ̀lú pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Ajámájẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tí a ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 685 2961 tàbí kẹ́kàn sí +44 793 972 6080 bákan náà ní ẹ lè pe +234 706 787 2785 ọ̀rọ̀ tó gbòde a ò ní wá mìtì nínú olóríire àmín. Ìkéde ń dé sí ti gbé látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multifaith. Bàbá ẹ káwé gé ẹ̀ka Jésù kò dẹ̀ ní rẹ̀ lágbára náà ọ̀nà àti àìsàn náà ta sí ìbájú ọ̀kadà. Ṣé òkè ní àgbà tó rí ẹ̀ẹ́dógún ẹgbẹ́ ẹ̀yìn tá a rí tẹ̀ tí ò bá sí ní àbí pé níbi ìgbà pé àti ìsọ̀rọ̀ máa ń ṣe láti pè pé Yorùbá Nation kò tí ó ti ọkọ̀ra wọn àpò àwọn lọ náà ní àbábọ̀ àdìbà àgbàgbà ẹ̀dọ́ ẹ ṣe gan pé ẹwà ẹgbẹ́ má tó pé àti ìgbà fún oyè tí kẹ́ lọ sí ìbọn ọlápẹ́ fẹ́ràn ọmọ iná lẹ́bi next time lára mi sí bí ọ̀sán lára mi sí so that ẹ lè ní much time kò ní bí ìwọ kankan ẹ má bínú sí àwọn ọdún pẹ́ ẹ̀yin gbogbo lé àwọn bàbá náà má bá sọ̀rọ̀ so ilé ìgbà má bá sọ̀rọ̀ bá ẹ rí i pé àdúgbẹ́tì tí àwọn ìyá wa sọ gbẹ̀yìn ní orí ti bájì ó fẹ́ paramọ́ ó fẹ́ pé àwọn náà situation wa náà situation ló wà ń sìn àjẹ́ àwa ibi táwa ń dìrù pa nǹkan so ọ̀tẹ́bà àwọn bàbá ṣàlàyé fún akẹ́kọ̀ọ́ rẹ̀ àwọn la gbé wa ẹ má jẹ́ kí ojú kan yìí o ẹ̀yà fún bàbá ní ààyè bàbá ṣe tó abẹ́ ṣe yẹn ló jẹ́ ká lo blood wipe ní ẹ̀rí pé ẹ̀sìn yìí àbẹ̀ link yìí everybody ló lè wọlé so ẹ ṣe gan sa bàbá ẹ jẹ́ kí kọ́lá bàbá kọ́lá wọlé ní ìṣúlẹ̀ lórúkọ àwa tá a jọ wà ní orí ètò yìí ọmọ wa Àbíkẹ́ Akín pẹ̀lú àti bàbá wa pásítọ̀ Amos Ọlátújà bàbá wa Ifá success àwọn náà wà ní Adébáyọ̀ Àgbésì bàbá wa Ajámájẹ̀bi bàbá Ògbóni àwa tí a jẹ́ pìrìsẹ́ńtà ni àwọn èèyàn wa tó jẹ́ rí lórí agbóhùnsìn àti bàbá wa màmá wa pín àrà màmá wa Nílọ́lá Adéwùmí màmá wa ìyá olóyè fún àná wà ní wa màmá wa regent àná wà ọmọ baláléwà aláyélúwà gbogbo àtàwà nínú ẹ̀yẹ ìwé Mrs. Lawal bàbá wa lánàá ọ̀sẹ̀ ní ìlera gbogbo wa tán bọ̀dọ̀ àwọn tó bá ti wá sọ́dún sí ní lọ́pọ̀lọ́ ní òun dárúkọ wọn yẹn so ẹ má bínú ẹ̀ tí mo bá dárúkọ ní ìgbà kálẹ̀ sí program ní ká lè dákọ̀ tó wá sọ́ndẹ̀ gbogbo wa láwa pè so àkọsẹ̀ kí n wo ó yẹ kó chat ẹ má jẹ́ dákọ̀ ìyẹn pọ̀ díẹ̀ so ẹ tó pẹ́ dákọ̀ ẹ má bínú wà pẹ̀lú àwọn màmá Sọlá Adéyẹmí màmá wa Olú Àjànà anyway ẹ jẹ́ pàṣẹ sí màmá Àbíkẹ́ pé ọ lè ẹ̀bùn àwọn òkè so. Jẹ́ ká fún ọ bàbá láàyè mọ̀ ká tètè lọ. Ṣé mo wá lè kí yín báyìí? Ẹgbẹ́ ẹ̀ sà. Mo kí gbogbo yín tẹ́ wà ní orí program àtàwọn pìrìsẹ́ńtà àtàwọn yòókù gbogbo mo kí yín o.
Yes, sir. Yes, sir. Dúpẹ́ orúkọ yín yẹn ó wù mí. Multifaith. Àwa Yorùbá a kì í ṣe a kì í bára wa jà torí ọ̀rọ̀ religion. Àṣà tiwa nìyẹn àwa yàtọ̀ sí gbogbo ayé. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń dẹ̀ gbin ayé wọ́n ti recognize pé àwọn Yorùbá yìí yàtọ̀. They are the only people in the world tí ò kì í fọ̀rọ̀ religion ṣe nǹkan láàrin wọn. Ó tọ́ wọn strong nípa religion wọn, àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe strong lọ́kàn wọn, àwọn tó ń ṣe Christian strong lọ́kàn wọn, àwọn tó ń ṣe Islam wọ́n strong gan wọn kì í bára wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn Amẹ́ríkà kan tí ìjọba Amẹ́ríkà rán pé kán wá lọ ṣe research nípa Nàìjíríà. Ẹ̀ka ń kọ nípa Nàìjíríà nípa Yorùbá ni pé the Yoruba people are a model in this world of religious harmony, religious coexistence. Because we went to their country and we traveled around in their country in southwestern Nigeria, and we found that Yoruba Christians, Muslims, and Onitshache, they are living together harmoniously, not only in the same towns but in the same households. There is no such place anywhere in the world to compare among them. Torí náà gbọ́dọ̀ máa yọ̀, nǹkan tá a ní nìyẹn, we can teach the world a lot about religious harmony. Ọlọ́run á dẹ̀ fún àwa ṣe. Mo kàn máa gbà fún yín lẹ́nu iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run á jẹ́ kó yẹ yín nídìí ẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ ká pàdé ìtìjọ ayọ̀ la máa pàdé yìí. La máa pàdé ẹ̀. Ẹ̀jẹ̀ ń ṣe tẹ̀ ń gbàdúrà fún Yorùbá. Gbogbo orí àwọn ọmọ Yorùbá máa gbàdúrà fún yín náà. Bó ṣe ń jẹ Yorùbá, á máa yẹ ẹ̀yin náà yẹ àwọn ọmọ yín nínú ẹ̀ lágbára Ọlọ́run. Pátápátá ẹ kú iṣẹ́ o. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ lénìí ju pé kí n advice náà ní pé ẹ kóra yín mára dáadáa. Yorùbá nation is in serious danger. Ọ̀pọ̀ èèyàn ò mọ̀ yẹn, wọ́n rò pé tá a bá ti kóra jọ tá a ṣe pàdé tá a ṣe ààfò náà o. It's a very, very, very serious matter. Láti ìjọ tó ti dá Nàìjíríà sílẹ̀ ló ti antagonistic sí interest Yorùbá. Ní 1950, bàbá wa Awólọ́wọ̀ gbà wá jáde kúrò lọ́wọ́ àwọn òyìnbó. Ó ṣe ìgbìyànjú méje. But because of that, they wanted to destroy me. Yeah, wọ́n dẹ̀ destroy Western region wa. Pé bàbá wa fúnra rẹ̀ lọ sẹ́wọ̀n. Wọ́n fẹ́ pa gan-an ní kí ṣe pé wọ́n fẹ́ gbé sẹ́wọ̀n. Ìgbà tí wọ́n kọ́kọ́ arrest ẹ̀, treason ni wọ́n fẹ́ charge ẹ̀ fún. Treason carries a penalty of death. Yeah. Àwọn family kan ní Britain náà wá lọ sí House of Lords náà lọ sọ pé ẹ̀ka tí àwọn ìjọba Britain ń ṣe ní Nàìjíríà kó mà kọjá ojú ẹ̀ jẹ́ ara wọn tó lè báyìí. Wọ́n ní wọ́n fẹ́ charge ọkùnrin Awólọ́wọ̀ yẹn, that brilliant man, that leader of his people. They want to charge him for treason and executing. Would there be any peace in Nigeria ever after that? Díẹ̀ nìyẹn tán fi wá change ẹ̀ sí treasonable felony. Felony and prison sentence, but it's a felony that is close to treason. So díẹ̀ nìyẹn tán fi wá gbé wọn sí ẹ̀wọ̀n ọdún 10. Wọ́n fẹ́ kán parẹ́ síbẹ̀ ni. Wọ́n fẹ́ kán parẹ́ kán má wà mọ́ because ẹ̀rù ń bà àwọn Yorùbá nípa àwa Yorùbá, ẹ̀rù ń bà àwọn òyìnbó nípa àwa. Torí kájú kó di pé wọ́n wá àwa ti ní lọ́ọ̀yà, doctor, engineer, John, tó jẹ́ pé kò sí any other group anywhere in Africa tó ní. Àwa ti ní wọ̀n ẹ̀. The first newspaper ní gbogbo Africa was founded in Abẹ́òkúta in 1859. Lẹ́yìn yẹn newspaper Ìbàdàn, newspaper Lẹ́kọ̀ọ́, newspaper káàkiri. Kò sílẹ̀ mìíràn ní Áfíríkà náà ti ní gbogbo orúkọ wọn.
The result is that Rwanda share everything against us. Ìgbà tá máa create West Side, tá máa create region in 1950s, wọ́n lọ mú northern part of our region, wọ́n lọ mú mọ́ northern region. The northern region ṣe tóbi tó jaburata yẹn, wọ́n ní ìdè pẹ́kọ̀ṣẹ̀ àti wọ́n já lára Yorùbá mọ́. Àwọn northerners fúnra wọn sọ pé the river Niger is the boundary. The river Niger is the boundary, the northern boundary of Yoruba land. But àwọn British administrators wọ́n gbà. Wọ́n make a statement wípé well, Calabar province and Ilorin province will remain in the north. Àwọn bẹ̀ àwọn Yorùbá ká fọwọ́ wọ́nú. Yeah. At the same time, wọ́n ní I create a federation. Lagos will be the capital of that federation. Àwọn àti àwọn leaders east àti north wọ́n bẹ̀rẹ̀ sí sọ káàkiri wípé well, now that Lagos is federal capital, it is no longer part of Yoruba land. It is no man's land. Then in election 1959, they go wait. Ìgbà tó dẹ̀ rí pé election 1964 ń bọ̀ pé àwọn Fúlàní ò ní lè gbà á lọ́wọ́ máa wó lọ́wọ́. And after caused the trouble in 1962. That was the Western region, which is Paulo. So, how in Nigeria, because Nigeria, and the best thing for us is to get out of the place. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe gbogbo àdúrà tẹ́lifíà sí Ọlọ́run á dá wa lóhùn á fún wa tọ́jú ìtura lọ́tọ̀ láìpẹ́ láìpẹ́ lágbára Ọlọ́run. Nítorí mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ gbàdúrà fún Yorùbá. Àdúrà yẹn túbọ̀ múra sí gan-an. Àwọn tó bá ń gbàdúrà Christian ní ẹ̀jẹ̀ ní Christian kan gbàdúrà yẹn dáadáa. Àwọn tó ń gbàjọ ní Mùsùlùmí káwọn náà gbàjọ wọn dáadáa. Àwọn tó ń gbàjọ ní ṣẹ̀ṣe káwọn náà gbà dáadáa. Kọ́lọ́hún máa gbọ́ pérépéré máa gbọ́rọ̀ wa lọ́tún lósì. Ó bá lè tètè dá wa lóhùn. He says, cry unto me and I will answer you. Promise Ọlọ́run nìyẹn. He will answer. Mo dúpẹ́ mo kí yín o. Mi ò ní lè dúró jù báyìí. Ṣùgbọ́n tó bá lẹ́ni tó bá fẹ́ bèrè question kan àbí méjì lọ́wọ́ mi, mo rẹ́dì láti dáhùn tó máa lọ. Mo fẹ́ bá yín yọ̀ ilé tó ṣẹlẹ̀ lánàá pé wọ́n release captain wa Sunday Igboho kúrò ní àhámọ́. Ó ti padà lọ join àwọn ọmọ ẹ̀. Ó ti pè mí tẹ̀ Germany. Inú mi dẹ̀ dùn pé ó padà sọ́dọ̀ àwọn ọmọ yẹn. Torí ìyà jẹ àwọn ọmọ wọ̀nyẹn o. Ìyà jẹ àwọn ọmọ wọ̀nyẹn o. Nígbà tí ọ̀rọ̀ ìgbẹ́ bí 5-6 lẹ́yìn ìgbà tí wọ́n á ìké Sunday bí tí wọ́n bá ṣó fídíò àwọn ọmọ ẹ̀kún náà máa ń sùn ṣáà. Bọ̀dọ̀ Ọlọ́run ti nu omijé kúrò lójú àwọn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyá wọn àti bàbá wọn wà lọ́dọ̀ wọn báyìí. There was a time tá à ń bẹ̀rù gan pé ìjọba Germany lè lọ kó wọn. Pé kò sí stable responsible elder láàrin wọn lọ́dọ̀ wọn. Bọ̀dọ̀ Ọlọ́run ṣé wọn lọ ṣe yẹn. So we praise the Lord. God loves the Yoruba nation. Tẹ́ ẹ bá ń pe Ọlọ́run ẹ máa fi sọ́kàn pé Ọlọ́run tí à ń pè ó fẹ́ràn Yoruba nation. Ó fẹ́ràn wa. Ẹ máa fi yẹn ní confidence to call the person. Come boldly before the throne of grace. Go before God boldly before the throne of God with this confidence that He loves you, He loves our nation. Má fún wa ṣe o. Má fún wa ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe Ọlọ́run ayé ẹ̀yin náà sí o. Àti gbogbo ẹbí yín lọ́lọ́run máa yẹ sí o. Kò sáṣẹnu kankan lélẹ́yìí gbogbo yín tẹ̀ ń pe Ọlọ́run jọ wá dá wa lóhùn.